الله تعالى وبركاته. báwo ni ẹ̀kọ́ àti ìlọsíwájú ṣe wà lára látara àwọn tí a máa ń sọ àwọn tó lè bá mú ní ṣùgbọ́n dáadáa rẹ̀. àwọn ìbílẹ̀ ìmìnira ṣèta ní ọjọ́ ìmìsàn lára máa ń ra ẹ̀hìn ọbí ìmìnira stein. ìbéèrè tí ẹ béèrè nípa àwùjọ àwọn àfáà báwo láti ṣe é. ìbéèrè náà mú èsì mẹ́ta dání. èsì àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àwọn tá à ń jíṣẹ́ ọlọ́run a ní láti mọ̀ wípé ọwọ́ àtẹ́lẹwọ́ sèitánì la wà tí ò ní fẹ́ ká ṣe àṣeyọrí. a ní láti tají gìrì lọ́sàn àti lóru wa láti máa bẹ ọlọ́run gidigidi gan. òkè hadhi irisala alimuhammadiya adawiya risalatu alambiya wa amanatullahi alayna. mẹ́sẹ̀jì àwọn anabi ẹgbẹ́ kalẹ̀ lágbé alulama warasatu alambiya. a sì láti mọ̀ pé àmọ́nà ọlọ́run ni lórí wa àwa lọ́lọ́run fi sáyé nísìnyí láti mọ̀ tún ayé ṣe. àwa lára ayé sì ń wò kí a má jẹ́ kí sèitánì ba iṣẹ́ wa jẹ́ lórí àwọn nǹkan kan tí ó máa dùn wá lẹ́mìí lára ọmọ ìyá wa tá à ń jọ ń jíṣẹ́ ọlọ́run àbí tí ó máa dùn wá lẹ́mìí. kódà mú pé ẹlẹ́sìn míì bíi christianity bíi judaism ẹlẹ́bọ pàápàá islam kọ́ alẹ́kọ̀ọ́ tá a lè fi bá wọn lò tá a fi fi wà pè wọ́n tí ìsìn gbogbo ẹ̀ lógún náà ọlọ́run fi fún àná muhammad lóye pé ẹnìnàkàlà aláhùlùkìn azim ìwà muhammad dá púpọ̀ nípa pé kó rí ngbà mi kó ṣe fẹ́ kó wọn ò ní kọ́ ngbà mi kó ṣe fẹ́ kó wọn ò gbọ́ kọ́ mọ́ ngbà mi kó ṣe fẹ́ kó wọn ò mọ̀. so ẹni tí sì ń jẹ́ àdáyé tó fẹ́ píṣì fáwọn èèyàn wọ́n máa wò sí sí ẹ̀ a rí kọ́nà ẹ̀kọ́ àwọn àgbàlagbà yìí pé èyí tí máa tètè fa àwọn èèyàn jù láti gbọ́ tọlọ́run náà ni ìwà ẹni tí ń pè wọ́n. tá a bá gbọ́ pé ọ̀rọ̀ sísọ yìí wọn gangan gan ó lè má tètè mú àǹfààní wá. nusratu sofi pe audu billahi minash shaitani rajim ya ayuha alladhina amanu lima taquluna ma la taf'alun kabura maktan inda allahi